Ọmọ Yorùbá, ebi òwe ẹ̀yin àgbà ló wí pé ọmọ òkú ni ọmọ òye ni á tẹ̀ kí ọmọ kú ewu ná. Ọ̀gá sì nìyá múdà, èèyàn ló bí tiẹ̀ tí ò lè mọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ máa fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ọmọ Yorùbá àtàtà pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tẹ́ ẹ jáde tẹ́ ẹ ń kéde pé tó orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, lẹ́yọkan, ní méjì, ní mẹ́ta. Mo kọ́kọ́ ṣe kábíyèsí àti gbòsàgbòsàgbòsà fún bàbá wa Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Owó bàbá dámì, akọni Oòduà ẹkùn tagìrì gbéra ẹ̀ níjà. Àti gbogbo ẹ̀yin tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe gbọ́ láì fọ̀tápè láì wádìí ta ló kéde ta ló sọ, tẹ́ ẹ ti mọ̀ pé kò sẹ́ni méjì tó kọjá Pòfẹ́sọ̀ bàbá wa Akíntóyè. Tẹ́ ẹ sì jáde tẹ́ a bẹ̀rẹ̀ sí ní ṣe láti inú ilé, ó ti di nǹkan tó ń bọ́ sí síríìtì báyìí. Nínú fídíò tí mò ń mú bọ̀ yìí, ẹ rí ibi tí àwọn èèyàn ti tú jáde nínú síríìtì, ẹ rí ibi tí wọ́n ti rìn láàrin gáràjì, táwọn èèyàn ti jáde láàrin gáràjì tí wọ́n sì jáde káàkiri agbègbè bí wọ́n ṣe ń jáde nínú ilé. Àmọ́ tó bẹ́ẹ̀ wá jù bẹ́ẹ̀ lọ, ohun kan tó wá múnú mi dùn nínú bí rálì yìí ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tí àwa ń gbìyànjú àti jáde bọ́sọ̀tún bọ́sọ̀sìn wò kí ló ń ṣẹlẹ̀ níbí, kí ló ń ṣẹlẹ̀ lọ́hùn-ún. A rí i pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ògo wẹrẹ wọ́n ti darapọ̀ mọ́ rálì. Ẹ gbọ́, àwọn ọmọ kéékèèké tí wọ́n ọjọ́ orí wọn ò kọjá ọdún 6 sókè wọ́n ti bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ rálì. Gbogbo fídíò wọn ni wọ́n gbé hàn yín tí wọ́n ti ń pariwo pé orílẹ̀-èdè Yorùbá òun làwọn fẹ́. Yí pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò fẹ́ nǹkan kan mọ́ ní Nàìjíríà ti sú àwọn. Ṣó ṣọ́ọ̀kì yín? Kò lè tí ì ṣọ́ọ̀kì yín tẹ́ ẹ bá rí, àfi bẹ́ẹ̀ bá rí. Ẹ wá farabalẹ̀ wò ó, ẹ farabalẹ̀ wo fídíò yìí, torí ẹ̀ la àfi jẹ́ kó gùn, la ṣe ń ṣe ní ṣókíṣókí, torí ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, dátà lẹ́yìn náà ń lò. Àwọn nǹkan tá a sì ti ṣe la ní ká mú wá kẹ́yìn náà ò túbọ̀ rí. Bẹ́ẹ̀ ṣe wá ń wò ó, ẹ máa bá wa pín, ẹ jọ̀ọ́, ẹ ti máa kọ sínú kọ́mẹ́ǹtì yín, ẹ jẹ́ ó máa pọ̀. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, freedom for Yorùbá people. A fẹ́ ajínigbé, a fẹ́ Fúlàní mọ́ nílẹ̀ wa. Ẹ gbọ́, ó sì dá mi lójú pé àwọn international community tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wá, gbogbo nǹkan tẹ́yìn ń ṣe yìí òun ni wọ́n ń wò. Bí mo ṣe máa ń sọ pé èmi ò lágbára kan tí mo fẹ́ sà ju pé kí n fẹnu kéde ẹ̀, kí n fẹsẹ̀ ẹ̀mí rìn, kí n tójú bọlé, kí n wò ó pé ẹ gbọ́ kí ló tó kàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń lo owó yín, tẹ́ ẹ ń lo àkókò yín fún òmìnira Yorùbá, òmìnira ò ní wọ́n lọ́ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan yín. Láì gbọ́ tàwọn ẹlẹ́gàn, wípé owó tẹ́ ẹ fún wọn, ìwọ́n ná ni, ìwọ́n fi ń ṣe kinní ni, ìwọ́n ń kó jẹ ni. Láì gbọ́ tí wọn, ọba òkè ò ní jẹ́ kí òmìnira ó sá fún yín àtẹ̀yìn àtọmọ, pàápàá àwọn àgbàlagbà tí wọ́n ti wọ 70, 80, 90, 100. Síbẹ̀ ẹ wo, ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ jẹ́ ń fohùn sí fídíò yìí nínú ilé. Ẹ wo bí àwọn ògo wẹrẹ ṣe darapọ̀, tí ó lè jẹ́ àpẹẹrẹ fún ẹ̀yin tó kù náà. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa nínú ìgbàgbọ́ tẹ́ ẹ ti ń kéde òmìnira orílẹ̀-èdè Yorùbá tẹ́lẹ̀ ṣáájú àsìkò yìí, kí lẹ̀ ń dúró mọ́? Ẹ kó àwọn ọmọ ti yín náà ìjọ yín, nínú ìjọ yín. Àwọn kan wà ńbẹ̀ tí wọ́n sọ pé àwọn ò tí ì gbọ́. Bẹ́ẹ̀ ni inú mo fi sọ nínú fídíò mi kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Pavilion 1 wípé ọpọlọ ọgbọ́n tí Ọlọ́run fún bàbá wa Pòfẹ́sọ̀ Adébánjí Akíntóyè àtàwọn ọ̀jọ̀mọ̀gbè tí wọ́n ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ rálì yìí nínú agboolé ẹni. Ṣebí jòtá àjò níta tí ó yẹ èèyàn, ilé là ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni ọgbọ́n yìí dáa pọ̀.
torí àwọn kan sì sọ pé àwọn ọ̀gbọ́ ṣùgbọ́n ńgbà tá à ń kéde ẹ̀ bí ọ̀rọ̀ Jésù ni ó ní ẹ tójú bọlé láti ilé délé láti ìletò déletò tá à ń sọ yìí gbogbo wọn tẹ̀lé tí ń gbọ́ wọn darapọ̀. fídíò náà rí ẹ bá ń fohùn sí nínú ilé káwọn èèyàn wọ́n tún wò ó bó ṣe tún lọ lónìí. ẹ ṣé o a tún máa pàdé àwa máa mú wá fún yín bó ṣe yẹ kó lọ òun rèé. Tẹ̀síwájú kọ́kọ́ ire àmóhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá orílẹ̀-èdè Yorùbá. Yorùbá nation. Every world. Yorùbá kí lẹ fẹ́? Yorùbá nation. Kí lẹ fẹ́? Yorùbá. Òmìnira Yorùbá. Ilẹ̀ Yorùbá. Ní kíákíá. Ní kíákíá. A ti fẹ́ jáde báyìí ní ìpínlẹ̀ Kwara State. A bẹ̀rẹ̀ ní ìlú Àjàṣẹ́, ìlú Àjàṣẹ́ Èkó Kwara State ní Ìfẹ́lódún local government. Bí o sì wà nínú Kwara, Ẹlẹ́kùn, bàbá wa Ẹlẹ́kùn rẹ̀. Kílẹ̀ orí tẹ́ mọ̀ kọ́. Àwa ò fẹ́ o, àwa ò gbà o, àwa ò fẹ́ kìdínápù nílẹ̀ wa mọ́. Àwa ò fẹ́ o, àwa ò gbà o, àwa ò fẹ́ kidnapper nílẹ̀ wa mọ́. Àwa ò fẹ́ o, àwa ò gbà o.
no going back. Ògo ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Kò tó ni lẹ́rù tó ń tani lórí. Kò tó ni lẹ́rù tó ń tani lórí. Òòṣà.